lẹṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹṣin òwe. Bọ́rọ̀ bá sọnù òwe la ó fi wá. Òwe lẹṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹṣin òwe. Bọ́rọ̀ bá sọnù òwe la ó fi wá. Òwe lẹṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹṣin òwe. Bọ́rọ̀ bá sọnù òwe la ó fi wá. Òwe lẹṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹṣin òwe. Ẹ má gbàgbé pé bí ọ̀rọ̀ bá sọnù kò sí méjì tá a fi wá jáde tó ju òwe lọ. Òwe lẹṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹṣin òwe. Bọ́rọ̀ bá sọnù òwe la ó fi wá. Ìran Yorùbá ẹ jẹ́ ká gbé èdè àti àṣà Yorùbá lárugẹ. Kò gbọ́dọ̀ torí wa bàjẹ́ torí pé àwọn baba ńlá wa, àwọn ìyá ńlá ìyá wa, àwọn ni wọ́n ṣe àwárí àwọn nǹkan wọ̀nyí. Ó ti ń sọnù tán lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ jẹ́ ká gbìmọ̀ sowọ́pọ̀ láti ṣàwárí wọn, láti kó wọn jọ fún àwọn ọmọ wa. Ṣé bí àwárí nǹkan jogún lọ́wọ́ àwọn tí wọ́n ṣẹ̀ wálẹ̀ ó ńlá fi ń ságbéjì ara. Ó tọ́ ó sì yẹ káwa náà ó kó wọn pamọ́ fún ọjọ́ ọ̀la àwọn ọmọ wa, kí èdè àti àṣà Yorùbá má parun, kí Yorùbá má di àgbámẹ́rẹ̀, ká má di àkómọ́dọ̀tí. Torí pé ẹ̀yà tí ó bá ti gbárùkù, tí ó káràmásìkí èdè àti àṣà rẹ̀, irú ẹ̀yà bẹ́ẹ̀ wọn kì í ní orírun. Ìdí ni pé gbogbo ń tọ́tọ́ka sí wọn gẹ́gẹ́ bí ẹ̀yà ni yóò ti parẹ́, tí yóò ti rá mọ́ ìgbà lára. Tá a bá sọ pé aṣọ gbànìgbà ń dá, ẹ má jẹ́ àgbàgbé wípé tẹnitẹni èkísà lọ́la tàn, ẹlẹ́nu rírùn ló làmọ̀ ìyá ẹ̀, oníṣóúnjẹ sú. Ẹ má sọ pé sẹnu yankanyankan àti su àtẹnu òun ló ní nǹkan rẹ̀. Abẹ́sẹ̀ tí ń rìn máa jókòó máa jó bàbá rẹ̀ ló po nílùú. Ẹ jẹ́ agbárùkù ti èdè àti àṣà Yorùbá. Ọlọ́run á ràn wá ṣe o. Òwe lẹṣin ọ̀rọ̀ fún tòní òun náà ni mo pè ní a kì í fi ọjọ́ kan bọ́ ọmọ tó rù yó. A kì í fi ọjọ́ kan bọ́ ọmọ tó rù yó. Ọmọ tá a wò ó wípé ọmọ yìí sì ti fa o, ọmọ yìí ti ru o. Ǹjẹ́ oúnjẹ tó bá jẹ lọ́jọ́ kan ni yóò mú sanra? Kò rí bẹ́ẹ̀ ni Yorùbá fi sọ pé a kì í fi ọjọ́ kan bọ́ ọmọ tó rù yó. Eléyìí túmọ̀ sí pé sísẹ̀ntẹ̀lé náà nìrìn àjò ìgbésí ayé ẹ̀dá. Bí kì í bá ṣe bẹ́ẹ̀, obìnrin ò ní ní àkókò ìlóyún, kò ní ní àkókò rírọbí àti àkókò bíbímọ. Ká ní ó wu Ọlọ́run ni, Ọlọ́run lè ṣe kóbìnrin ó lóyún lóòjọ́ kó sì gbémọ lóòjọ́, ṣùgbọ́n ó fi gbèdéke àkókò sí. Tèèyàn yàtọ̀, tẹranko yàtọ̀. Obìnrin máa lóyún láàrin oṣù 9 yóò bí kọ́mọ tó bẹ̀rẹ̀ sí ní jókòó, kó tó bẹ̀rẹ̀ ìrákòrò, kó tó bẹ̀rẹ̀ sí ní rìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kó tó bẹ̀rẹ̀ iléèwé àkọ́bẹ̀rẹ̀, girama, iléèwé gíga àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ilé túmọ̀ sí pé ṣísẹ̀ntẹ̀lé náà nìrìn àjò ayé ẹ̀dá láyé. Ọmọ ò ní lọ sí ilé ẹ̀kọ́ girama kó tó wá lọ sílé ẹ̀kọ́ àkọ́bẹ̀rẹ̀, kò ní lọ sílé ẹ̀kọ́ àkọ́bẹ̀rẹ̀ síwájú jẹ́lé ó sinmi. Ìpele lásán àlùbọ́sà, ètò náà nìyangán tó mọ tiẹ̀. Eléyìí túmọ̀ sí pé ohun tó dáa a máa gba àsìkò àti sùúrù tọ́pọ̀. Kéèyàn ó tó ilé jọ ní búlọ́ọ̀kù kan, búlọ́ọ̀kù méjì kó tó di ó dédé. Sùúrù ọ̀pọ̀lọpọ̀ ni kí wúrà ó tó dán. Ó ti la iná kọjá o. Wúrà tó rí ti ń dán yìnrìnyìnrìn lónìí, ó ti la ọ̀pọ̀lọpọ̀ iná kọjá. Ká tó lè sọ àgbàdo dẹ̀kọ, iṣẹ́ kékeré kọ́, ìgbésẹ̀ ló nílò. Ni Yorùbá fi sọ pé kí iṣu ó tó diyán, agúnṣu ló dó ni o. Kágbàdo tó dẹ̀kọ àlọ́ ó kúnná, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Kágbàdo tó dẹ̀kọ, ìgbésẹ̀ lórí ìgbésẹ̀ ni. Ààrẹ pẹ̀lú omi gbígbóná, àlọ́ ẹlẹ́rọ, àtúnṣe ó sílẹ̀, a rí omi orí ẹ̀ kú o. Agbómi kaná, ó ti hó yáyáyá ká tó wá da ògì sí. Àrò pẹ̀lú orógùn kó tó di pa bẹ̀rẹ̀ sí ní dánú abọ́ tàbí sínú ewé. Ẹ rí pé ìgbésẹ̀ lórí ìgbésẹ̀ ni kí ó tó di pé àgbàdo yí padà tó dògì, kí ògì ó tó yí padà kó dẹ̀kọ. Ni Yorùbá fi ní a kì í fi ọjọ́ kan bọ́ ọmọ tó rù yó. Ẹni tí ò bá ní sùúrù kò ní lè sọ àgbàdo dẹ̀kọ. Bóyá kó ti yan jẹ ní gúgúrú, bóyá kó ti sè jẹ, bóyá kó ti sún tèèpo kọyọ ọmọ inú ẹ̀ jẹ, ikú ti ṣẹlẹ̀ ńbẹ̀. Ṣùgbọ́n ká tó ní sùúrù kágbàdo tó gbẹ, ká tó sọ́dọ̀gì kógi ó tó dẹ̀kọ, iṣẹ́ kékeré kọ́ o. Ni Yorùbá fi sọ wípé a kì í fi ọjọ́ kan bọ́ ọmọ tó rù yó. Tẹ́ bá wo dáadáa, èèyàn kan ò lè kọ́ ẹ̀kọ́ tán lọ́jọ́ kan ṣoṣo. Ìpele ni ìlànà ẹ̀kọ́. Bákan náà ẹ̀kọ́ nípa ilé ayé wa
ìpele ni onírú ẹ̀kọ́ tá a lè kọ́ lọ́mọ ọdún 10, onírú ẹ̀kọ́ tá a lè kọ́ lọ́mọ 20 ọdún 30 ọdún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. èèyàn lè kọ́ ẹ̀kọ́ tán lọ́jọ́ kan ṣoṣo. bákan náà ni iṣẹ́ ò ṣeé kọ́ lọ́jọ́ kan ṣoṣo. ọmọ tó fẹ́ kọ́ sí aránṣọ ǹjẹ́jọ́ tó bá débẹ̀ náà ni ó bẹ̀rẹ̀ aṣọ gígé, ni ó bẹ̀rẹ̀ aṣọ rírán, kó tó mọ ẹsẹ̀ mọ́sìnì ránṣọ tẹ̀ ó lọ́jọ́, kó tó mọ bá a ṣe kí òwú bọ ojú abẹ́rẹ́ ó lásìkò, kó tó mọ bá a ṣe gé aṣọ ó lásìkò. Páálí ni yóò kọ́kọ́ máa fi ṣe ìdánilẹ́kọ̀ọ́ kó tó lè gé, kó tó di pé wọ́n gbé aṣọ gidi fún un kọ́ mọ̀ ọkọ. ilé túmọ̀ sí wípé ìpele òun náà ni gbogbo nǹkan. iṣẹ́ ò ṣe é dákọ́ lọ́jọ́ kan gẹ́gẹ́ bí mo ṣe sọ. a kì í fi ọjọ́ kan péré káfí nímọ̀ tí wọ́n ń pè ní ìmọ̀ ogun tí ò lópin ni. ilé túmọ̀ sí pé lójoojúmọ́ láti gbàdégbà òun náà la máa wá ìmọ̀ kún ìmọ̀ ni Yorùbá fi ní a kì í fi ọjọ́ kan bọ́ ọmọ tó rù yó. irú èwe yìí àmọ́ pa fún ẹni tó fẹ́ jèrè ọ̀pọ̀lọpọ̀ nǹkan lẹ́ẹ̀kan ṣoṣo, ẹni tó fẹ́ kí gbogbo àǹfààní kọ́rẹ́ dòdò sọ́dọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo, ẹni tó fẹ́ kó ògo ayé já lẹ́ẹ̀kan ṣoṣo, ẹni tí ò ní gbàgbọ́ wípé ìpele ní gbogbo nǹkan, ẹni tí ó mọ̀ wípé a kì í gbé ẹsẹ̀ méjì jáde kó lẹ́kù lẹ́ẹ̀kan ṣoṣo, ìkọ̀ọ̀kan ńlá yọsẹ̀ lẹ́kù, ká kọ́kọ́ gbé ìgbésẹ̀ ilé ká tó gbé ìgbésẹ̀ tó pọ̀wọ́lé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. kò sí ẹni tó lè gun àkàsọ̀ dókè lẹ́ẹ̀kan ṣoṣo bí kì í ṣe pé kó gbẹ́sẹ̀ lé àtẹ̀gùn ní kọ̀ọ̀kan láti gòkè. ni Yorùbá fi ní a kì í fi ọjọ́ kan bọ ọmọ tó rù yó. àwọn tí ń kánjú náà la máa ń pa irú òwe bẹ́ẹ̀ fún pé ọ wù ú, a kì í fọjọ́ kan bọ ọmọ tó rù yó díẹ̀díẹ̀ ni mọ́kànjú, àyísáré wówó àyísáré wọ́là. ìwọ sáà kàn tẹpá mọ́ṣẹ́ rẹ, iṣẹ́ tó o bá ń ṣe òun náà ni Ọlọ́run ó fìbùkún sí. ni Yorùbá fi ní a kì í fi ọjọ́ kan bọ ọmọ tó rù yó. ó wẹ́lẹ́sìn ọ̀rọ̀ fún ti sáà yìí nìyí. ẹ má gbàgbé àkàndá ọ̀rọ̀ Awíkonko yín náà ni Awíkonko asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀, bọ́lọ́rọ̀ bá gbọ́ kò sí ti baba ńlá baba ọlọ́rọ̀ ó ṣe. ẹ má gbàgbé láti subscribe sí channel yìí Òwe Yorùbá TV. kò sí nǹkan méjì ìkọ̀nà lówó bẹ́ẹ̀ náà ni ọ̀nà ní dátà. kù iṣẹ́ tí mo rí iṣẹ́ yá òun náà ni. tẹ́ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ bá mi sọ ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp +1 937 969 0257 +1 937 969 0257. ẹ má gbàgbé láti subscribe sí channel yìí Òwe Yorùbá TV, Òwe Yorùbá TV àti àwọn channel àkàndá tó tún kù fún ìgbádùn àti ìtọ́sọ́nà yín. òun náà ni gbogbo wọn wà fún, bíi àkàndá ọ̀rọ̀ Awíkonko live, àkàndá ọ̀rọ̀ Awíkonko live, ẹwà èdè Yorùbá TV, oríkì Yorùbá TV, àṣà Yorùbá TV, ìkórìtà kò yé mi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. èdè àti àṣà Yorùbá ò ní parun ní àọ̀dọ̀ tèmi torí pé agbáṣàga làkàndá, agbáṣà níyì làkàndá, agbáṣà lárugẹ òun náà ni Awíkonko. èdè àti àṣà Yorùbá ò ní parun, àjùwà ṣe o.